ṣàlàáfíà lẹwà ẹ̀yin tèmi. Àwọn kan náà kóra wọn jọ náà lọ gba show náà bá sọ fáwọn tó lòdì wípé ẹ má fọ ẹ má wọrí, a mọ̀ pé ẹ láìkì ọba orin Akóredé Jàkí Saheed Òṣùpá. Òun dẹ̀ la máa fún yín, ẹ máa gbádùn wa tó jẹ́ pé ẹ máa ní ẹ̀yin gan máa mọ̀ pé ẹ fowó jóná. Bá ní ẹ ṣúọ̀ wọn ni ẹ má wọrí, ẹ ṣúọ̀ ẹ má wọrí. Ẹ jọ ṣe rí fídíò tí wọ́n play fún yín tó bá yẹ pé ẹ̀ ń jẹ nǹkan aláta lọ́wọ́. Kẹ́ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín, mi fẹ́ kí n kọ́kọ́ ṣe yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka comment bíi 4 àbí 5 kan fún yín kẹ́ fi parí oúnjẹ tẹ́ ń jẹ. So by the time tí màá fi ka comment tán tẹ́ máa wo fídíò ẹ máa ti parí oúnjẹ. Ẹnìkan comment ó ní pé you should just lock them up. Ìmí sọ pé èwo lélẹ̀ oríṣiríṣi. Ẹnìkan wá kọ tí ẹ̀ ní Yorùbá ó ní àti ọ̀gá àtọmọṣẹ́ yín gbogbo yín pátápátá ó yẹ kán fún yín lẹ́wọ̀n ọdún 7 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára láì fi oúnjẹ àbí omi kan ẹnu rárá àti rárá. Ìkan ní this one na Òṣùká o no be Òṣùpá. Orin wo náà kọgun ẹ jẹ́ kí n fún yín ní hint. Orin tó kọ́ mọ̀tọ́bọ̀ orin máa ń kọ kò sára tí ń lè forin dá, kò sára tí ń lè forin dá. Ẹ̀yin tèmi kò sára tí ń lè forin dá o, kò sára tí ń lè forin dá, kò sára tí ń lè forin dá, kò sára tí ń lè forin dá. Ẹnìkan comment ó ní ẹ ti padà fi orin dá àràkàrà. Ẹ jẹ́ kí n free yín kẹ́ wo fídíò, ẹ bá mi subscribe sí Akọ TV. Ẹ má gbàgbé ẹ like kẹ́ dẹ̀ comment kí lẹ rí sí. Do àwọn èèyàn náà comment ó tán ní pọ́n gbìyànjú gan pọ́n try o. But àwọn èyí tó fọ́dé bẹ́ẹ̀ mo kàn ra yọ díẹ̀ tí mo ṣe ti jẹun tán ẹ jẹ́ ká wo fídíò yẹn. Lateef Arike tí gbogbo wa mọ̀, popular TikToker yẹn, ó ní very strong message kan fún wa tó wà very very important. Ó wá ní kóhun communicate ní ohùn ọba orin Akóredé Jàkí Àyìnlá. Ẹ jẹ́ ká wo àwọn fídíò yìí ká fi ṣe weekend wa, kò ní bàjẹ́ fún yín o. Ọkùnrin ní tìlú dúró, kápàlà dúró, tẹ́mẹ̀lẹ́ dúró, kí bàtà ní nǹkan máa dúró. Kíkọ́rí tó dùn sí bàtà, àwọn àyẹ̀dẹ̀ tún mú dé. Kò sára àti ilẹ̀ orin dá, kò sára àti ilẹ̀ orin dá. Bóyá ọkùnrin ní tìlú dúró, kí bàtà dúró, kí kọ̀ọ̀nì nǹkan máa dúró. Kíkọ́rí tó dùn sí kọ́ọ̀tù, àwọn àyẹ̀dẹ̀ tún mú dé. Kò sára àti ilẹ̀ orin dá, kò sára àti ilẹ̀ orin dá. Ó tún lè ní kí ìlú dúró, kí kọ́ọ̀tù dúró, kí kọ̀ọ̀nì nǹkan máa dúró. Kíkọ́rí tó dùn sí kí wọ́n káwọn ayédè tún dúdú. Kò sára àti ilẹ̀ orin dá, kò sára àti ilẹ̀ orin dá. Ó tún lè ní kí ìlú dúró, kí kíbọ̀ dúró, kí jazz nìkan máa dúró. Òṣùpá ní ṣe bọ́ Ọlọ́run àṣẹ̀dá ló ṣe gbogbo tó dáa. Ọlọ́run àṣẹ̀dá o ló ṣe gbogbo tó dáa. Ó tún ṣe kan yàtọ̀ tó ń sọ pé kò dáa. Ó tún ṣe kan yàtọ̀ o tó ń sọ pé kò dáa. Tíbi tire tó fi dá ẹ̀dá ló fi so bímọ mọ́. Tó fi dá ẹ̀dá o ló fi so bímọ mọ́. Wá wá lọ gbébi gbìn tán bá ti bímọ tán. Wá wá lọ gbébi gbìn o tán bá ti bímọ tán. Àṣírí tó fi já ṣẹ̀dá ni pó farapamọ́ ni. Tó fi já ṣẹ̀dá o ní pó farapamọ́ ni. Tó bá ṣe pó lọ wá ti fẹ́rin fín. Tó bá ṣe pó lọ o wá ti fẹ́ pẹ̀jọ́. Ó fẹ́ nìkan lówó ẹnìkan ò ní toró farapamọ́ ni. Àwọn kan lówó àwọn kan ò ní o toró farapamọ́ ni. Tó bá ṣe pó lọ wá ti fẹ́rin fín. Tó bá ṣe pó lọ o wá ti fẹ́ pẹ̀jọ́. Àwọn kan yàgàn àwọn kan dẹ̀ ń bí o toró farapamọ́ ni. Àwọn kan yàgàn àwọn kan dẹ̀ ń bímọ toró farapamọ́ ni. Tó bá ṣe pó lọ wá ti fẹ́rin fín.
tó bá ṣe pó lọ o wọn á ti fẹ́ pẹ̀jọ́ àwọn kan jọ gàí kan jọ mọ̀ṣẹ́ toró farapamọ́ ni ẹnìkan jọ gàí kan jọ mọ̀ṣẹ́ o toró farapamọ́ ni tó bá ṣe pó lọ wọn á ti fẹ́ rí fín tó bá ṣe pó lọ o wọn á ti fẹ́ pẹ̀jọ́ ó wá ní bàbá jọ wá fààyè mi dábìrà lójú àwọn ọ̀tá gbangba dábìrà lójú àwọn ọ̀tá kọ̀rọ̀ o gbogbo bí tí má ti dé sẹ́yìn fi mí hàn kàn lè mọ̀ mí lógo gbangba jẹ́ kó mọ̀ pé mi kì í ṣe ní kọ̀rọ̀ o láàrin gbogbo olú tí wọ́n lọ́hùn dá sórílẹ̀ ó wù mí kàn polongo mi káyékárí kó má síbi tó o ti dá mi mọ́ o láàrin gbogbo ẹ̀dá tí wọ́n lọ́hùn dá tó ló dá ó là jẹ́ kó mọ̀ pé àyànfẹ́ rẹ ló bá orin jẹ́ kó mọ̀ pé tí tèmi tún yàtọ̀ o. arájà tó ga ní wílà àgbẹ̀mí ti yá rọ́bì jẹ́ kó mọ̀ pé àyànfẹ́ rẹ ló bá orin tó fi mẹ́ni ọmọ wa lè jọ̀nù àtẹ̀bọ̀ra jẹ́ kó mọ̀ pé tí tèmi tún yàtọ̀ o. tó lọ́ alára lọ́lọ́ ọba tó fẹ́ tó ní ló fẹ́ tí ò ní ọba tó fẹ́ tó lálàáfíà ló fẹ́ tí ò lálàáfíà ọba fẹ́ tó fẹ́ mí fẹ́ tó mí ló gbẹ̀mí lára ẹni tí ò mí mọ́ so bó ṣe ń ṣe tó dáa òun ló tún ní ìdàkejì kọ́lọ̀ fàyè tí kálukú fi tèmi dábìrà kọ́lọ̀ fi ẹ wo Òṣùpá ń kọrin báwo ló ṣe máa ń jókòó ro àwọn orin yẹn náà ha Òṣùpá ń kọrin mọ́ gbórin Òṣùpá wá sí ni ó ń kọrin ṣe àṣeyí